ọmọ Yorùbá kò mọ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ohun tó ń bọ̀ yìí kò mọ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ẹ má jẹ́ ká jẹ́ kó ṣẹlẹ̀ o ọmọ Yorùbá àníṣe ohun tó ń bọ̀ yìí kò mọ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ẹ má jẹ́ ká jẹ́ kó ṣẹlẹ̀ o mo ní information kan tí mo fẹ́ pass fẹ́yìn èèyàn wa àwọn Fúlàní náà ni wọ́n kọ information ránṣẹ́ o ó wà gẹ́gẹ́ bí lẹ́tà ni tí wọ́n kọ ránṣẹ́ sí gbogbo Nàìjíríà àgàgà ilẹ̀ Yorùbá ọmọ Yorùbá lẹ́tà tí mo fẹ́ kà fún wa yìí ẹ bá mi pín fídíò kó lọ dáadáa gbogbo ẹ̀yin tẹ́ bá ti olùpàdé fídíò yìí ẹ dákun ẹ bá ń pín kó délé kó dóko kó lọ kan gbogbo àwọn èèyàn wa lá níbikíbi tó ń bá wà àwọn Yorùbá ọ̀nà agbára o kí ló dé kí dára ń gbà àwọn Fúlàní gan ẹ̀ṣẹ̀ wo gan la ṣe àwọn Fúlàní yìí tó fi já sí wípé wọ́n jà fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa tó fi já sí wípé wọ́n jà méjì sọ pé àwọn fẹ́ gba oko wa àwọn fẹ́ pa oko wa rẹ́ kí ló dé kí la ṣe fún wọn gan ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin gọ́fúnà wa nílẹ̀ Yorùbá ẹ má sùn àsùnpara o ẹ má sùn àsùnpìyè ìlú tó ní ọba tó níjòyè káwọn kan mọ tírẹ́tì wa kọ́ mọ kọ lẹ́tà sí wa nípa àwọn ń bọ̀ àwọn ìjọba tí ń ṣe ìjọba lé a lórí gbogbo ẹ̀mí wọn rí tó wá yẹ àwọn tí ò sí níjọba kankan wọ́n mọ tírẹ́tì aráàlú ká mọ̀ wá rí ọwọ́ tí ìjọba gbé eléyìí ò bójúmu o eléyìí ó kù díẹ̀ káàtó ẹ̀yin yẹn wá ohun tí mo fẹ́ kà fún wa yìí mo fẹ́ kí a jọ farabalẹ̀ kí a jọ gbọ́ àlàyé náà lẹ́kùnrẹ́rẹ́ ká jọ gbọ́ dáadáa ṣe ti gbọ́ ẹnì bá mi pín fídíò kọ́ lọ dáadáa èdè Gẹ̀ẹ́sì ni mo fi kọ́ o ẹgbẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí ọmọ Yorùbá ni mí bí mo bá ṣe kàgbà fún yín ni kí ẹ bá mi fi ìfẹ́ gbà bà ṣe ti gbọ́ mo bẹ̀ yín ni mo rọ̀ yín ni mo bẹ̀ yín ni mo rọ̀ yín ni fídíò yìí ẹ jẹ́ kó lọ dáadáa o ẹ jẹ́ kó lọ dáadáa kó lọ dáadáa kó lọ ka àwọn àgbààgbà wa lára kí wọ́n wá rí ohun tó ń bọ̀ o lẹ́yìn tí wọ́n bá ti gbàwẹ̀ tán ẹ̀yìn Ramadan ní nǹkan tí àwọn Fúlàní kọ síbẹ̀ o Fulani terrorists issue threat of nationwide violence from March 2026. Violence from March 2026. Ṣé ẹ ti gbọ́? Àwọn ń bá lọ báyìí. My Hausa classmate at Abu sent this to me, warn me about what is to come. I pray God protect southern Nigeria and give wisdom to President Tinubu to deal with enemy of this country. We face a common enemy. On my way from Kano to Enugu during Christmas, we were attacked. Then already took me, my two sisters, and my mother in the luxurious bus, which they have sued many times. 30 of us we are taking. What saved us was the comfort of Kogi State Governor on this way. When they hear their siren, they fled, but still left with 7 people. I am telling all our people, let us pray and wash. February 19, 2026. Message to all faithful fighter Fulani nation. Issued by Fulani Nationalist Movement, FUNAM, Southwest Command. Operation Bright Air beginning March
28 after Ramadan. We have no spoke for a long time. We speak we speak again to all fighter. Do not give up. Victory is near. Our spirit must never and will never be broke. We are moving from low-key attack to war of total conquest. Get your weapon. The battle is here. We must defend if our demand. We with our sword and bullet for the enemy. Tinubu must resign or face nationwide resistance army resistance. She must release all Fulani leaders in detention unconditionally, including those accused of planned coup. If she had been shot dead on October 1st at the para ground, will she be alive to suppress us? That is our minimum demand. The illegitimate government of Bola Tinubu must resign or face nationwide coordinated and unprecedented jihad. We have not afraid. Wait for the trumpet. Take their farm, their city, their women and their children. There must not be mercy. We have set to launch resistance that have never been seen before. We shall touch private and public institutions. The south and middle belt must be prepared to see death and misery before see never before see. We have enjoyed for 3 years order another infidel. We have used the past three we have used the past year to organize and plan. We are training hard. We are ready to make the country ungovernable. We are prepared to teach them bitter lesson. This government is acting Fulani designed to oppress and humiliate Fulani. This detention of Fulani leader is a shame to all of us. We must free them by all means necessary. We order all faithful to bomber their town and village from Kwara, Kogi, Delta, Edo and from Lagos, Oyo, Osun to Ekiti. And although blood must spill, take over their land. Their land is everything. Take is over. If you cannot burn it, kill, kidnap, rape, spare nobody. Spare nobody. Move into their gathering and scatter, smoke and destroy everything that is their pride. Take their king one after the other, kill them. The infidel have no respect for Allah. Take their king, ọmọ Yorùbá ẹgbẹ́ bẹ̀rẹ̀ dáadáa o. Take their king one after the other, kill them. The infidel have no respect for Allah. Kí ló dé sẹ́ẹ̀tìrì olóògbà tó ń fẹ́ pààyàn wọ́n mọ̀ sọ Allahu Akbar Allahu Akbar sẹ́ẹ̀tì àgbọ̀bẹ̀rẹ̀ dáadáa àbẹ́gbọ̀bẹ̀rẹ̀ dáadáa ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí lójú oorun. Ẹ jẹ́ ká jí lójú oorun ká lọ mọ́ dira àsìkò tá a wà yìí àsìkò dira la wà yìí àsìkò tíni àsìkò dira fún ẹ dira ṣe nǹkan ògìgbẹ́ sára
ṣe nǹkan ayẹta sára gbogbo nǹkan tó fi lè defend ààrẹ àsìkò tí wàá ṣe la wà yìí. Ẹ má jẹ́ kí ẹ̀sìn kó bò wá lójú mọ́lẹ̀, ẹ má jẹ́ kí ẹ̀sìn kó gba nǹkan táwọn babalá fi ń ṣagbára tó fi ń gbìjà ara wọn, ẹ má jẹ́ kó gbà lọ́wọ́ wa. Ọmọ Yorùbá, ìbá dáa kí a ronú ká jí lójú oorun wa. Nǹkan tán o, lẹ́tà yẹn gùn gan ni o, tẹ́ ẹ ti rí pé àwọn pípé wọ́n mì ní business, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn òṣèré ajúwálẹ̀ títí wà lóbò kó wọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ohun tá a bá gbọ́ tí ń bọ̀ tí ó pa wá lálẹ́ Yorùbá, tá a bá ti gbọ́ àwa máa jáde láti máa sọ jáde fáyìn èèyàn wa. Kẹ́yìn náà kẹ́ ẹ máa gbọ́ ohun tó ń bọ̀ kọ́ yóò fi ní báyìí lójijì. Ṣé ti gbọ́? Visit their mosque and church with fedges ensure total destruction. We will suffering, we will death, but at the end we shall conquer them. Move their town and city, attack them day and night, attack their market, attack their road, burn and smoke them. What we started in 1804. Ṣé ti gbọ́? Àìsàn mọ́ sọ sórí fún wa. Àníṣe àìsàn mọ́ sọ sórí fún wa. Àwọn bímọ kan tí wọ́n ń ṣe ẹyẹ yẹn wá. Wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe. Move to their town and city, attack them day and night, attack their market, attack their road, burn and smoke them. What we started in 1804 must never and can never be reversed. The next few months, the infidel must be put down on their knee. Ṣé gbọ́? On their knee. Ẹni tó kọ ìwé ìránṣẹ́ ni Badu Salisu Amadu, former Western Region Command. Àmọ́ Yorùbá, ṣé gbọ́ lọ́ọ̀gì gan? Ṣé gbọ́ lọ́ọ̀gì gan? Tó wá dáa kárí nǹkan báyìí kí a mọ̀ wá sọ ọ́ ta fẹ́yìn yẹn wa kí ẹ gbọ́. Tó dáa ohun tó ń bọ̀ lẹ́yìn Ramadan òun la kà jáde fún yín o. Gbogbo ẹni tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ àbí tẹ́ wo fídíò yìí, ẹ bá wa spread kókó lọ káàkiri káwọn èèyàn lè bá jàǹfààní ẹ̀, kó lè bá mọ ohun tó ń bọ̀ lẹ́yìn Ramadan. Ẹ̀yin èèyàn wa, àwa ń pariwo fún yín o, a sì mọ pariwo náà ni torí àwọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó dahoro. A fẹ́ káwọn àjòjì kan wá pa wá tán lẹ́rú ilẹ̀ wa, àwọn ò fẹ́. Ló fi já sí pé ohun tí a bá ti rí tó ń bọ̀ tí ó ṣe ìpalára fún wa, a ní láti jáde láti pariwo ẹ̀ títa fẹ́yìn èèyàn wa. Ẹ̀yin tẹ́ jí gbọ́ kẹ́lẹ́ bá gbọ́ sí i. Ṣé ti gbọ́? Àní jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ̀ fi ń wojú náà nìfọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ tí náà ní di. Ọwọ́ tá a bá fi pín ètò yìí tó fi lọ dáadáa, tó fi délé, tí ó dóko, tí ó dé ọ̀dọ̀ àwọn àgbààgbà láti rí pé ohun tó ń bọ̀ òun ni a mú wá fún wọn yìí. Ẹni fọ́nà gbọ́mọ sí. Àwa láàmú wá, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà láàmú dégbà láṣẹ Èdùmàrè. Ó kò tó mi padà BMI Láìtàn tí ogun yín mọ̀ sí BMI TV show ló kí gbogbo wa. Ẹ ṣé gan ni, àní jù báyìí lọ. Ó dìgbà.